Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi náà ni mo ti dé bí mo ṣe ń dé. Ẹ ti pé tí bá ti dé báyìí lọ́tùn lárọ́jọ́. Àkọ̀tun náà ni mo ti mú wá fún yín lónìí. Ẹyẹ méjì kì í jàṣà o. Akomolede Agbaye náà ni orúkọ mi, kò yí padà lọ́jọ́kọ́jọ́ nígbàkúùgbà. Tọ́, ẹ káàbọ̀ sí orí àkọ̀tun ètò wa. Ajike tún ti dé sórí ètò lénìí. Ajike Odi yàrá rẹ̀ sà, ọmọ bá dú. Ajike rè o. Ajike tẹ́pẹ́ ò mọ̀ rè o, tẹ́lẹ̀ ò mọ̀. Sùmáyà tẹ́lẹ̀ ò mọ̀ rè o, tẹ́lẹ̀ ò mọ̀. Ọmọ Tádé tẹ́pẹ́ ò mọ̀ rè o. Ajike ti dé sórí ètò báyìí. Ó máa bá wa sọ èdè Yorùbá. Tọ́, ọ̀yá Ajike. Let's try some simple sentences with Ajike in Yoruba language. Oya, Ajike, kí ni a wear clothes ní Yoruba? Ó wọ aṣọ. Ó wọ aṣọ. Kí ni I eat? Ó jẹ. Ó jẹ. Kí ni I drink water? Ó mu omi. Ó mu omi. Kí ni I sleep ní Yoruba? Ó sùn. Ó sùn. Kí ni I run? Ó sáré. Ó sáré. Kí ni I fall down? Ó ṣubú. Ó ṣubú. Kí ni I rírì? Ó ti tọ̀. Ó ti tọ̀. Kí ni I púpù? Ó yabẹ́. Ṣé ti rí pó ta lẹ́nu ta. It's only in Akomolede Agbaye irú ẹ̀ ti lè wáyé láti lè kọ́ ọmọlédè tó máa gbọ́ dáadáa báyìí. Abẹ́rẹ́ yìí ó pọ̀. Tọ́, ẹ ká Ajike máa lọ. Ọ̀yá, go. Máa lọ máa ṣeré ẹ̀. Ṣé ti rí pé kì í ṣe pá kan fi ẹnu jẹ́ran sọ́bẹ̀ lásán fún yín. Ní Akomolede Agbaye, tẹ bá ti kó àwọn ọmọ yín sílẹ̀ báyìí, wọ́n máa gbọ́ èdè Yorùbá. Àwa máa ń kọ́ ọmọ dáadáa níbẹ̀ báyìí. Kò dẹ̀ ń ṣe mímọ̀ ṣe wa. Ọlọ́run òun ló fún wa ṣe, òun ló ń gbà fún wa. Tọ́, à ń retí yín. Ẹ ṣe kí ni kẹ́ wá fowó àwọn ọmọ yín sílẹ̀ fún ẹ̀kọ́ èdè Yorùbá tó péye. Akomolede Agbaye lórúkọ mi, kò yí padà lọ́jọ́kọ́jọ́ nígbàkúgbà. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí wa.